Omo ba. Kilo je? O de nsare lo pelu pe ke. Se ko si abo ti yawere ni. Ole wa mi ku yawere. Ki wa lo sele? E ma da mi duro. Ina mo ba ko lowo. Jo mo pe ti o ba ni jobirin je ku molu. Eyi to ba je ku molu. Olori le won ti ku niyan. Won tun so pe Adele bo to wo mo. Ko nwa patasun. To ba wo patasun ko. Lo ti le apo mo elegbe ko. O se je gbogbo ni se wo mo pe ni ni me to di ni. Eni lojo bi woli nla. O le wo. Won fe ta yo temi. Ko na. Baba tun sile. Eyo baba kadi ni mu. Eyo baba keju. O de ka. Eyo woli arole. Eni lojo bi re. Eyi ni birthday wo. Oni gbogbo ni. Eh. Ibe ni mo lo. Eh? I'm not going to be able to do this. Hey, Baba, I'm not going to be able to do this.